ṣe bàbá máa méjì ni ṣe rí ọ̀rẹ́ mi Ronke Oshodi òkè mo ti ń bá aṣọ rẹ̀ láti 1997 ṣe nígbà tí ó join theatre 97 èmi kàn sí ìyẹn díẹ̀ ní ìgbé 4 years náà kò sí lábá ń ṣe ó bá wó yáyà ń bá rẹ̀ yìí náà tó fine mi ti ń bí mi pé mo lọ́ní ti lọ máa wo òde ní just come mo rántí stage yẹn lọ́wọ́ àrùn Adeaanya club láti ṣe báwo yáyà ayọ̀ mi ò máa lọ ṣe wà ẹ wá jẹ yàn tí yín production kù jíde wọn bá ní ká gbé orin pẹ̀lú mílẹ̀ wà ní àwọn tá à ń kọrin gbàgbọ́ ogun awó yáyà nǹkan bẹ́ẹ̀ ká lélẹ́yìí bólẹ̀ ti wá ló bá ní àwa ni ọmọ alárùn ni wà mo níjọ́ òun lẹ dé ó ní ọ̀gá tiwa lálárùn lè tàn wá ìkó ọmọbìnrin ilé ẹ̀fọn ẹ̀ ó dẹ̀ gbọ́n yẹn kọ́ ó ní mánà aṣá ti ibẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ abáde ọ̀rẹ́ ara wa láti ọdún 1997 ìgbà yẹn mi àti ẹ̀ máa jọ ń lọ sí ilé ìyàwó sí mi ní Lagos Island òkè kòkó èmi náà máa ń tẹ̀lé lọ ilé kan ní ọ̀nà Ìjẹ̀ṣà tẹ̀dó àjọ máa ń lọ síbẹ̀ gbàgbé rí from there mo mọ ó tún wá yá ó tún lọ ṣe course kan lérí àgbàgádà èmi ti wà ní University of Ibadan nígbà yẹn à ń ṣọ̀rẹ́ wa lọ sọ̀rẹ́ mi tẹ̀ ń wo aṣọ ìbọn mo ṣe birthday kan ní 1997 yẹn ní ọ̀tọ̀ Èbúté Mẹ́ta ó wá ní location òun tètè ní opportunity location ju gbogbo wa lọ ó wá ní location ní ọjọ́ yẹn ó láti wá sí ọ̀tọ̀ láàárọ̀ kùtùkùtù ó wá support mi ó wá fún mi ní moral support àsọ̀rẹ́ òun lè ti gbàgbé mi rántí bó ṣe wá kúrò 1997 yẹn láti ibẹ̀ lọ láti ibẹ̀ lára àwọn actor náà ni láti ibẹ̀ lọ ẹjọ́ ẹnìkan wà tí bá ti gbé máìkì fún àwa pé 1 2 3 go ẹ pé action tí ẹ bá ti pé action ẹ mọ action táwọn oníjàtà máa ń pè é ríran wò láàárín 30 seconds péré máa gbé máìkì fún ẹ pé action tí bá ti pé action ẹni yẹn máa ṣe kí ni ó máa kémi láàárín 30 seconds. 1 2 3. Kábíyèsí Olódùmarè ọba tẹ́rẹ̀ kárí ayé o. Ọ̀yẹ̀yẹ̀ tí yọkẹ́ dáwò. Ọba jí ní àpáni. Adúgbò ìgbọ̀n lẹ́yìn aṣọ òdodo ọba tó jí wa tó sọ wa tó dá gbogbo wa. Látọdún tó lọ títí dòní. Agbára kọ́ orí ọ̀fẹ́ Olódùmarè ọba ní. Ọ̀pọ̀ lájọ wá lọ́dún tó kọjá ò tí wọn ò sí bí rárá. Simoni ògbó bá yín dúpẹ́ o. Ọmọ òtúkù lẹ́bi sí oṣù akẹ́sán máa lọ́kọ̀ nílé iṣẹ́ yìí. Ọmọ wájú ọlọ́kọ̀ tí sowó ọmọ ẹ̀yìn ìkú ilé ọlọ́kọ̀ wa. A ṣe ìjìbálẹ̀kẹ́ olú odù tó máa rẹ̀. Ọba tó àwa máa wárí fún bá. Olú odù tó máa rẹ̀ o. Ọba tó àwa máa wárí fún bá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún